A kò dédé àkókò yìí gbogbo tí ẹ ti ń láǹfààní ṣe àlàáfíà ńlẹwà bẹ́ẹ̀ tí ń wò mí. Mo kí yín káàbọ̀ padà sórí ẹ̀kọ́ èdè Yorùbá 001 pẹ̀lú Oyinládùn Ẹ̀yinjú Elédùmarè. Kí ni tí a fẹ́ kọ́ wa lónìí? Kí ni tí a fẹ́ sọ̀rọ̀ lé lónìí? Wọ́n fẹ́ sọ̀rọ̀ nípa tí olóyìnbó ń pè ní two-letter words nínú èdè Yorùbá. Ṣáwa náà ni, bẹ́ẹ̀ ni, a ní. Ó dáa náà, ẹ jẹ́ kí a jọ ka two-letter words tí mo mú wá. Nínú èdè Yorùbá, àwọn tó ń tẹ̀lé wa bọ̀, mo ti sọ̀rọ̀ nípa consonant àti fáwẹ́ẹ̀lì. Ní tí mo tò sísàlẹ̀ yìí, àwọn tí ó wà ní ojú òpó yìí tó ti ń tẹ̀lé wa bọ̀, wọ́n ti mọ̀ wípé consonant ní ńlá nígbà tí fáwẹ́ẹ̀lì jẹ́ àwọn kéékèèké tí mo fi sí iwájú rẹ̀. Consonant kan, fáwẹ́ẹ̀lì kan, consonant yẹn náà la lò tá a sì fi fáwẹ́ẹ̀lì kọ̀ọ̀kan sí iwájú rẹ̀. Ó yẹ jẹ́ ká jọ kà á. Bá, bé, bẹ́, bí, bo, bọ, bù. Ẹ wò pé ṣó nítumọ̀? Bẹ́ẹ̀ ni. Tó bá ní kí nǹkan ba, bí kí olóyìnbó sọ wípé ba, kí nǹkan sàba sórí nǹkan, bí kó dominate. Ibẹ̀ nǹkan mo fẹ́ lọ lónìí. Jẹ́ ká sọ̀rọ̀ nípa two-letter words. Nígbà tí a bá tẹ̀síwájú, yóò mọ̀ yé wa dáadáa. A rí fá, fẹ́, fẹ́, fí, fo, fọ, fù. Bí a bá mọ̀ two-letter words yìí dáadáa, kò sí bá a ti fẹ́ sọ ọ̀rọ̀ méjì, mẹ́ta tàbí mẹ́rin tàbí jù bẹ́ẹ̀ lọ pọ̀ tí ó sì gbọ́dọ̀ ní ìtumọ̀. Ẹ má jẹ́ kí n gbàgbé láti ṣàlàyé nǹkan kan fún yín wípé nínú èdè Yorùbá, kò sí bí consonant méjì ṣe lè wà kó máa dúró ti ara wọn, bí ká sọ wípé gí àti tí. Ṣó nítumọ̀? Kò ní ìtumọ̀. Èyí tó túmọ̀ sí wípé consonant kan àti fáwẹ́ẹ̀lì kan ló gbọ́dọ̀ dúró papọ̀ tó túmọ̀ sí to. Ṣé ẹ̀ ń bá mi ká lọ? Ohun tó kàn náà ni gá, gé, gẹ́, gí, go, gọ, gù, má, mé, mẹ́, mí, mo, mọ, mù, tá, té, tẹ́, tí, to, tọ, tù. A fẹ́ sọ̀rọ̀ nípa òtútù. Òtútù. Dò mí dò. Ṣé ẹ ti rí ibi tí tù yìí, tú, tó ti ní ìtumọ̀? Òtútù. Bá bá wa mọ two-letter words tó wà nínú èdè Yorùbá, bó la ṣe fẹ́ so pọ̀ tí ó fi fún wa ní 5-letter words. Ìyún ló túmọ̀ sí wípé a gbọ́dọ̀ mọ two-letter words èdè Yorùbá yìí dáadáa. Ibẹ̀ láti fi mọ̀ pé òkè, ṣé ká fi tá bá fi fáwẹ́ẹ̀lì kan sí iwájú tàbí tá bá fi sẹ́yìn, ṣé yóò ti ní ìtumọ̀? Bẹ́ẹ̀ ni. Ẹ yẹ wo àpẹẹrẹ eléyìí. Tó, ká wá fi fáwẹ́ẹ̀lì á síwájú rẹ̀, ká wá kọ tò. Ẹ rí i pé a tò, re, dò, a tò. Tá bá fẹ́ fi fáwẹ́ẹ̀lì á síwájú tẹ́, òun máa jẹ́ remí, atẹ́. Ọlọ́run má jẹ́ kí gbogbo wa tẹ́ o. Ṣé ó ti yé wa yékéyéké? Ìdí tí two-letter words tó wà nínú èdè Yorùbá tó fi ṣe pàtàkì láti mọ̀, òun ni mò ń ṣàlàyé rẹ̀ yìí. Ẹ má gbàgbé láti subscribe sórí YouTube channel mi, Oyinládùn TV. Ẹ ṣeun púpọ̀.